أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم رب لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم ولا فهم لنا إلا ما فهمتنا إنك أنت الجواد الكريم رب اشرح لي صدري ويسر لي أمري وأحلل لي عقدة من لساني يفقهوا قولي السلام عليكم ورحمة الله وبركاته akeyan mo ya wa ninu esin kakiri gbugbu agbala aye ke olohun la olohun ori ajeje to olohun ko ma ba na bi wa muhammad sallallahu alaihi wasallam kike olohun ma ba wa ra ya nabi ike olohun la olohun ko ma ba won sabi anabi ati gbugbu eni to gbo to gba ta won tu wa tele titi dijo keyin ala mo ami to akira wa akirawa dada akibogbo in brothers wa sisters wa akokunrin akobirin akomode akagba awa koba kijoye ko sentaki ki so olohun jo ko ma be pelu gbogbo wa alahumma amin eti awon alabosi awon alaburu olohun jo wola agbara wo olohun wo logo wo olohun ma je kete won erungba won plan won je nte fi la mesegbe mo ti shadehun ko mo fe ma tesegbe nsin bayi ni bayi mi tori de mo be gba mi o ba mi se to be fine ijo yen no ta mo bre fe complication repete mo ti te die bayi mo ti fine be o da bo fine be ete won erungba won awon laburu olonjo majo se lori wa aki gbogbo in brother Abdul Rashid awon ti North Korea niyan abi South Korea mo ri nbe duore koni baje fun yin lai lai ola ti tobi olohun laanu olohun gbogbo n te nfe ko olohun joba mi se fun yin I te fe ko olohun jo ko wo lagbara ko ma fi sadohun fun yin ola la haula wala quwata illa billahi alil az ati gbogbo eyin te pe nife ododo ta jo gba sogu ise olohun yi olohun jo ma fe yan kokon lenu yin la laike gbogbo eyin te pe duo e duo ti se olohun ni pe ah ododo re iro re olohun o mo fa agbara wo olohun be olohun jo ma je ba won fa ma je ba raye for what on teyan fin logba kolonjo ko ba mi jogun e fi gbogbo yin palapata amudunu yin kolonjo ma jo dibanu je gbogbo yin teju duo ti se olohun tanu do dore te de ri be te wa to pe labosi olohun o ko fa agbara wo olohun mo fi be wo olohun ba mi du gbogbo yin nu on te nfe olonjo ba mi fun yin yi te fe olonjo ma fi sadohun fun yin wala la hawla wala quwata illa billahi alil azim eti alabosi eti awon alaburu olonjo majo muyi awon alaburu a ma plan wa ma plot wa ma dete pe nta won fe ri ko sele olohun mo fogo wo olohun be wo olohun ma je kete alabosi eti alaburu ba anybody kolonjo majo mu anybody ati mi na on plan lori mi gan e wo afa owoso afa ti on soro pa oro Mr. Fenis Nola lagege plan ni erongba aburu to plan le mi lori the same method to fe lo fun emi no lo fafa yi wọ́n ti gbá fa yẹn wọ́n gbóni lọ́ọ̀rì wọ́n grant afa yẹn ní bẹ́ẹ̀lì ní kóòtù àwọn ọlọ́pàá lọ́kọ́kọ́ dé mọ́lẹ̀ ọwọ́ grant afa yẹn bẹ́ẹ̀lì ní kóòtù àwọn sífù dìfẹ́sì tún mu àwọn sífù dìfẹ́sì di afa yẹn mọ́lẹ̀ láti bẹ̀ àwọn tún wá gbà wọ́n tún gbá fa yẹn lọ kóòtù lánàá ó di pé ń sìn wọ́n ti lọ já afa yẹn sí mọ́dàlá
aboke kura emi omo bi bodala aboke kura won sa ti lo jafa yen sinu kino poruko e tori pe anybody to ba ti so dodo on is shut your mouth up maso iru e no fe lo femi na ton ba wa mu afaye bo se gba afaye debe wa ma wa ko orisirisi petition orisirisi won ma ko la afaye lori lo plan ni won ton ni lemi na lori ni e ṣùgbọ́n mo bẹ ọlọ́pọ̀ wọ ọlọ́run jọ̀rọ̀ bì látẹ̀jẹ̀ anífítínà tánlẹ̀ lè kọ́ mi zọ̀lì mí wọ̀n náà jì ní ibi ọ̀rọ̀ amọ̀tíkà mínà lè kọ́ mi lè káfìrí mínà lè kọ́ mi lè mùsùlùmí kiri mínà lè kọ́ mi zọ̀lì mí. Mo ń bẹ lọ́hùn mi ìdáwọ́ àdúàdúọ́ pé ìwọ ọlọ́run o gbogbo ète wọn èròǹgbà wọn gbogbo bó bá ṣe ń plot. Tọ́sáré sósì. Pé àwọn fẹ́ ṣàbúrú yìí fún mi ọlọ́wọ́ o. Mo fògo wọ ọlọ́run bẹ̀ wọ ọlọ́run. Má ṣàjọ máa jálé wọn lórí. Ọlọ́run jọ má jọ mú mi. Wọ́n pílánì gan. Wọ́n pílánì lé orí mi gan. But mo nígbàgbọ́ tọ́lọ́run lọ́rùn. Ìwọ kí ni wọ́n wá ń kọ tó ń bu mi sí? Mi ò tí bu ìbú ni wọ́n ti wá ń bu mi máa blọ́ọ̀kì. Wọ́n ti plan lórí mi gan ṣùgbọ́n ọlọ́run ò tí ọlọ́run ò gbà fún ọ. Mo dẹ̀ nígbà pọ̀pọ̀ ọlọ́run ò ní gbà fún ọ. Àwọn á máa try títí wọn. But ọlọ́run ò ní gbà fún ọ. Naam. Mo fẹ́ ṣàlàyé pa ọ̀rọ̀ ìyá onírọ̀ yìí. Bọ́mbà kí n tó lọ bẹ̀yẹn mo rí kinní ọdí ọkàn kí n tó lọ bẹ̀yẹn ẹ jẹ́ lọ síbi ọdí òyìn náà ọdí òtí mo rí yìí ó tóbi gan. Olúwa lamẹ́ríkà mò ń bọ̀ o. Mo pọ̀ ní case study. Wọ́n ní case study, mo ń bọ̀. Mo rí fídíò kan. Gbogbo báwọn Jamiu Adegua lórí kéèsì tí kò lẹ́sẹ̀ ńlẹ̀ táwọn Jamiu Adegua gbé lọlé ẹjọ́. Ẹ wá wo plan it on plan. But ẹwà burúkú ọbẹ̀ ṣe fún Malam Yusuf. Ẹ jẹ́ kí n play number. Ṣé wọ́n ẹnu ilé? Atẹ́gbẹ́ yẹn máa wọlé. A lè gbádùn ẹ̀jẹ̀. Mo yẹ app tí yẹ kí n lò. Mi ò mọ tó ṣe network yẹn kò gbádùn. Ń gbé jàre dayo. Àwọn lọ́yà tó ta lẹ́nu nìyẹn. Tó ta lẹ́nu. Lẹ́sọ̀ fi ṣẹlẹ̀ kóòtù lẹ́nu. Akin ògbó yín. Náà ó bá tún yẹ sá. Any event, the court has now issued a bench warrant. Ọkàn ṣẹ́rí lọ́ọ̀yà yẹn lọ́ọ̀yà yìí. Ọkàn sọ pé court ó issue bench warrant tó dẹ̀ mọ̀ pé irọ́ lòun pa. Ó máa face consequence tó sọ ọ́ torí pé kóòtù issue bench warrant o. Warrant pé notice of bench warrant náà gbà pé ẹ lọ fún wọn notice pé tọ́wọ́n bá wà á máa fún wọn bench warrant. Òtítọ́ ẹjọ́ sọ nìyẹn o. Adájọ́ ò fún wọn bench warrant o. Lọ́ọ̀yà dẹ̀ ń parọ́ publicly pé wọ́n issue bench warrant. Ẹ máa gbọ́rọ̀ lọ. O máa smell yẹn. Má wọlé. Inú wa ń dùn. I believe before the next adjournment. We will have complied with the order of the court. Okay. And trial hopefully will begin with MST. Thank you. Ẹ ṣe wo. Ọkí gbogbo yín o. Ọlọ́run kí wọ́n fi sun ẹ lẹ́sùn rẹ̀. Wọ́n ní wọ́n ti kéésì káàpì. Kéésì káàpì ti tó ìjọba ní ti o. O ò lè so nílẹ̀ ó ní ìkọ́ni bẹ́ẹ̀. Ẹ má wọrí.
Se ba wo bo bo awon mi ewo la ila ila la kini. Oh my goodness, e je nton camera mi pada se subhanallah. O ye kin ton mi pada so de keji fi ma fi play kini already ni pe. Ma ni suru ni suru. Ni suru ni suru. Ni suru. Sherry, I want to be my play voice in 1 year. I want to be my play voice in 1 year. I want to one plan. I don't plan. Le malami su flori. I need my go go to so phone number niye, ojo niye. Sherry, go go to so. Audio go go yi. Tadi plan aburu alowo me bata. O alowo wa o. Ijoba ma ba wa dasi. Sheti bo. Ma ba wa dasi. Go go to plan yi. O pon le gan ni o pon le de bi pe aye gbogbo yin ti baje o pon le o ke ya tete ma ya gbe si point yin le kankan o ataka ti te fin da owo fun ti gbogbo yin fin da owo fun madrasa tu wa biya gbogbo e wa e ma wo la kanti san owo si gbogbo e lo wa lo wa e ma wo ri mo nba e je so kini e me he o clear dance ke wa won were e wa ri pe gbogbo awon to jo kura won jo awon olorun awon eyan rondorondo to ni tumo awon woman trash woman garbage woman rubbish awon eyan jati jati ni gbogbo won kura won jo to ni tumo ara to board ti won ni se won ko ori bu gbogbo won ko po to nse to wa wo en to fe join ori buruku ti won mo eja gboro to eje n tun be play barista sunday ogundayo ngbe jare dayo awon lo to talenu ni to talenu ati ogbo yi no mba je nu oju camera e dada nani is because has now issued event warrants Allah Akbar Fala not to lie ala li kasibin. O de paro, o paro loya. Ah. Eni suru. Eni isu best one ti lori Malam Yusuf. Why to je pe Malam Yusuf nbo lati Nigeria kile ta fi mu o. O nbo lati UK. Eri won mu. And then any best warrant. Ele execute e mo pa sire yin titu asire royin titu ele execute best warrant e mo pa sire royin o je kini o titu ati cast yin nigba ti mo pa lo jade pe ro le pa pelu best warrant yen e ma gbo awon alabosi e mo ba e wa awon to ko lawon awon eyan rondo rondo awon elebi e wele ni wele yi wele yi e wele yi e wa ga won ah jamiu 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 o de beru olohun o beru olohun o beru atuboton e de plot ori buruku beru atuboton jamiu beru atuboton beru atuboton e ma gboro lo e wo ira buruku ta won ni ranu yin pa fun gbogbo di o world e ma worry ira lo pa o on gbe de ko to bere sini sa lesuru sele ni tun soro yi ko se voice eyokan o o pon le lo mi de bi pe ta ma play gbogbo voice gbogbo won gbogbo won e ma binu bi mo bust group yi te send kini senior but ma be bo se je bi mo se wonu e ma worry soro lo were o se gbogbo o so pe case ti o ni kini lede lo o n gba san awon eyan kon de tun ti ma jade sori media won de ma so pe o irona npa nkan te ye kaluku won ri to wa glerin ko wa glerin pe kini kilo wa glerin be mr of afafugbemu kilo wa glerin captain n so jade pe ohun atawon malam ojo mo npa kokko ohun lohun se kini ifura ohun eyin olori buruku de paro omo malamu pe malamu lo ran captain ko ma paro mo jamiu ki binu olorun ma ba en to ba paro iwo to soro yi to ba je pa wa la n paro
kono binu si walaye kutu binu si walonu. To ba jekpe e yin delen, palote en plati ete mwa mala Yusuf. Atu bo tu a abadje, to mwa abadje, ti ya wwa abadje, oh ni laye gbenko, oh ni gbenko kwa shilaye mo, bubo bwisa ye ma jojuru ni. Shami funa e sopa mi. Wana shami. En to bank palo kono binu si. Ki binu olon ba. En to bank palo, to bank pa alono kapten, awa alono kapten atu ma anon le won. Madam, you are not captain. He said, "Olo tuwa no lewo." Eh, the Peru alone. Keep you no love, my Ben. To back Paola ni bubuwa. Bubuntu ni kalukuban se. Kono be binu eba. En to back Paola ni wa. Sorrow wele. Tano ni tuwa glen ye deso Peru alone pa. Ah ah. Shamu yonse la kai mon Louis. Iwa la palu eti tutu o ma pesu esu ti la palu bubuwa. Esu ti la palu eni wele yi. Tesu o ba la palu iwa ta wote wo ma wari o bubuwa dance yi. Priambu ni o ma rojo ile ejo so ti gba gbogbo yin parapata le ti daran o eh gbogbo yin le ti daran o ma olopa ma won ma o ma gba leta gbogbo yin ma gba leta to to gbo e o le leyin no e mo mari pe ni yo ba e je le da ma support ya aburu e ma soro lo ko se ti travel lati jo yi ah ah se be ile ni ko le travel ko se ti travel se be ile ni ko le travel pe ti ba ti eje Sulaiman ro ji bota Olu, mo ni fi voice yen lo wo. Ona won la won se malamu pati o fi le travel. O wa nle now. Oni lo America se pe airo ni o. Awon o so be o iwo yen. Yen te pe were ni yen se to ni la kai lori. So lo didi ni. O je pe gbogbo o je pe gba ti kini isele lo to sa. O ti sa. Ta lo sa. Ba o ni malamu se sa. O le se oni pe ko sa ko ngbe nle. Gbenu e so oni bo lo ti sa. Oponu o de. Oponu o de afofun gbe mu. Ni bo lo ti sa. Malam yala ja e wo lo sa bo lo ti sa eni ofo soro were o sa lo ni o sa lo bo wallahi o sa lo ni o tun se wallahi lori ro lori buruku o sa lo bo o sa lo de tun sa de koni da fe to ba sabo si o lori buruku soro were nkan to le se ni pe gbogbo ele okay wallahi ro lo pa bo lo gbe le lo ko ki se ustaz jami lo mba ja o wallahi olohun lo mba po lowo se gboro were se gboro were Benwe so un esu ti ra gbogbo esu ti ra emi gbogbo yin esu ti ra emi gbogbo yin esu lo n ba lo control mind gbogbo yin were yi ma so lo were bota lo jewo de titan jewo pe kini jewo eniyan jewo pe won awon ati captain jo sise po abo lo ni buruku ni eni se wa le bota ko pura ko fi gbogbo to ni pura pe won to mo npa eni pe ki parun ba e ko bo mu e ko ba yawo e emi le bota ki pura e o de bota ko pura e olori buruku sara were bo konfiran bi o konfire arun bo se le titi to fi wo go o to fi wo ko gupa ni e olori buruku ara e iparun abawo go o ti gba ta ni inu group yi bi a se ma ri bobo yi mu fine o lo wa ni UK now kini next option ko to dipo ma wa si Nigeria because to ba wa si Nigeria se o le difficult o sa re ko ma sa ka kire ni bi ti se ki yo se gbo wa difficulty o ju pe ni gbogbo bi ti yan mo po ma gba wole latori border gbogbo airport ki yan tete lo le se kale fun e fe lo le se kale fun eyan se joba lo gbese fun yin se yin jeje se yin jolo pa be je dss e je manu wa bi kiran pe ugo kiran pe scout abi ke se joba lo ni ke lo se de be se en plan lori ede leni aye yin o le da on e bonus mat o le mo fe gba iku wole direct eh o le mo fe gba puja wole ko fe gba north abi east wole eh gbogbo be le mi expect pe ni by now o ye kan ti kan na ti le sick kalifun be kina be se with court warrants be any you one wa ko sha le on moto lati UK de Nigeria airport na lo ma gba airport to ta mo kura bo ye gbogbo ti Nigeria na ni ki kana ti do de nbe ka do de ko de tun le gbo o le mo tun be gba Nigeria wole ko fe gba kutonu lo abi kan kan bayen gbogbo yen le mi se pe ni plan le ka ma se le lori bayen plan lori en eleni yen je number 1 number 2 to ba possible gan now to ba possible ko ja se pe ni
bench warrant yen ati gbogbo court evidence ti en ba le send there si UK embassy. Okay. Meaning anybody you wanted in it. Oh oh. With letter. Oh oh. Meaning only salon. Oh oh. Come on, send this in Nigeria. Ewo lori come on, be no come send this. Lati aye gbogbo yin oni da. Aye yin oni da. Esu ti ya yin lo eyin olori buruku. Asiri gbogbo yin ti tu gbogbo gbogbo. Secret gbogbo eyin te nso yin parapata lo ti wa nle aye gbogbo yin ma baje papo e ma wori. Se ti gbo. Aye gbogbo yin ti jo baje papo o se o ma baje papo o ti baje papo. Te ma ru ejo. And we are both nearly a job. Anyway, Sarala Willie. Consent this in Nigeria to buy me and only work. And plan Lodi and Eleni. And plan Lodi and Eleni and plot. Anyway, and plot Lodi and Eleni close of me. And it did it, Tomotomo. Motion to a coma to my difficult as a more work accurate. And you have a most really you. UK embassy. Send this UK embassy. UK embassy. UK embassy. Ah, at the block, I didn't to the UK. At the block, at the block, the Belfast embassy. Me, mom, the Belfast is an embassy. And this your little boy. Mo, I'm by his name. I don't know about Lula Kumi. One is, I didn't to, ah, oh, what's in well? Mo, there was no plenty more work, security agency, really me. Won ri kokon se fun mi ko ni da fun yin tomo tomo yin olori buruku e pe tomo tomo lo ma ba ti gbogbo yin aye gbogbo yin ma baje tomo tomo yin ni to lo lori buruku ni eyen ni ofo eru eyin ti anobi mu anobi ki loruku e to nse adua le lori lele pe olohun oba anobi kilo anobi kini anobi nua oloko olohun oba ko ma se yin ku lori le tori pe ma se eru lona ni you did lu ibadaka e ma ma se e tu wa ni bi mo ko ile afo lori bu omo niru yi ma bi omo ofo le ma bi abi anobi nu aparo iru yin na re yin were abi awon na kuku se investigation ase investigation courts lo wa fun kini fun sawasi bo fun kini sawasi bo fun kini eyin were so yen na ma tun je disgrace fun tani en plan lori en eleni e ni jere e ka ti ta osman ti so emi fe ko just pe ni ta ma deliberate le lori yesin bi o se ma mu easily ko to di pe ni o ma wa don moyan lowo bi ti se ki o to di pon wa ka kere se iya la ja eni e ni se orire gbogbo yin plan le mi na lori aye gbogbo yin ma baje papo be se plan lori mi ni enwe mi kakiri mo se airport ko ni mo gba koja ni airport ko mo gba koja ni abo lori bu ni gbogbo yin ni se mi gbogbo yin na wa any jerry baba la ya e o yele mi ne ke za resource inu le ewo were yi bo na so ma gbe bench warrant yen ko lori hun eh eh se tori federal court ko yi ewo lori buruku to nsoro yi o ta ye ti baje yi o ewo ewo ju e ko ni da fun gbogbo yi voice gbogbo yi wa nle wo ka e ko si tele ele ele tele salo even koma gbe Nigeria koma gbe Nigeria wa sha wa Nigeria ma worry kitchen nation to wa ni fiare o yo jesu court kan se jo ti won ba se bayi ko ni din wa aburu ti won se nle yoba ko aburu wo da duro ko jube ko kisi yusuf ga aburu gbogbo won to so mo patapata eh isa la aburu ni won wona ni na ti boton ri ati ohun gbogbo won patapata to so mo ni suru to ba je pa wa la nsabosi a ni latu boton re to ba je pa wa la labosi a ni latu boton re sugbon to ba je pa asabosi o tiwo tomu e yawo e gbogbo yin ma sofo ni atubo to e oni da igbesi aye e ma dojuru ni eni ofo soro were barrister ah o da pe mi to pari oro ole buruku e sina ni e bombo Mamba jabe sume ye he. Mamba shibay koni diwa buru. Koni diwa, koni diku. Ani bobo yi ma face consequence yi ma wali. Assalamualaikum. Se wali ko wadu yi juti ma wawo follower. Follower tani. Mwa jomba yusufu ki ala buru e dani. Eh. Mwa rene natu boton. Iwa koni natu boton re.
Atemi na. Iwo go ni latu boton re. Iwo go ni latu boton re. Iwo to iwo yi. Gbogbo plan yin ten plan. Olorun ba ma mu yin tomo tomo ni eyan olori buruku. O ni latu boton re iwo bobo olori buruku yi. O ma sofo tomo tomo ni. Voice yin po nle o. Te pe o mo nja mo sayin lete tin time ma ko nbe jade. Ti mo yan ma ri gbesi gbogbo aburu ten plot lori Malam Yusuf. Gbogbo be plot la fa yan lori. Se ti wa e ma salaye e fun joba eyan olori buruku yi. Gbogbo be se plani. Gbogbo plani. Ma wori. Sori gbogbo be se nda owo. Ta fun madrasa tu wa bi account send owo gbogbo a wada an wo bayi. Eyi. E le escape gbogbo yi. Gbogbo yi mo so. Ato ga yin. Ko ga yin te wo jami wo ma won mu nle. So ma pe joba ti ni pe ko lo mu e. Won ti ni ko lo mu e jami o ma pe won ti ni ko lo mu e ka won olopa mu e won ti so. So ti gba ma pa ti so pe ko lo mu e. Ba wori. Emi ni wo pe ni criminal mi. Wo emi wo pe mi criminal o criminalize mi. Ijoba o criminal o. Ijoba o criminalize mi. Iwo ni wo criminal. Eyan kon bu mi nbe yen. Ijoba o criminalize mi. Iwo ni wo criminal. Criminalize. Eno. Ijoba pe mi criminal won won pe mi criminal abi won ma worry moyin bo abe lori yen so ti bo moyin bo abi won pe mi criminal okay ma worry iwo lenu ti wo eleni please go to eleni please go to court ori e bu lorun e o de lo mu net ko fi wa gbe mi lo court court loyibo court loyibo ni wa gbe mi lo bibe kijoba yoke wa mo gba sai ni shi tu won on obu baba won o oya ni so court lori po obu baba won abo te mo o te da ko mo opo no le anyway ma gba ti mo so lo o iwo bobo yen iwo bobo didirin to soro yi ati gbogbo eyin to ku including oga yin jamiu gbogbo yin ma face consequence so ti gbogbo yin le ma face consequence papata lai ni yen ko ku gbogbo yin le ma face e ewo la bosi e captain ni duro pe ohun lo ohun fe se jibiti fun ra ohun awon malamu de mu won de fa le joba lowo ijoba de lo gbeju se won eyin ni ro owo ati Malam Yusuf lo jo mo npa e ah Malam Yusuf go oro Malam Yusuf go ti eye mi ohun to so pa Malam Yusuf le ko su yin si court pe e n pe ti o se ti mi o se mo mi ko se ile ka pe Malam Yusuf ka gbe Malam Yusuf lo sile ejo o ye beyin se nwo Malam Yusuf lo le ejo o ye ki Malam Yusuf na gbe case le lori pe e se ma se pe mi ati captain don sise po e se ma allege iru ori buruku yen mo mi ma ti Malam se lori e Malam ye ko gbo ko gbe judge le lori e yo lori buruku yin ni pe ah e se ma so mo captain pe mi ati captain don sise po ni bo la ti don sise po e proof of joba eyin olo pe teyan ba tete gbe obogun awon gbobowo gbe je ko mi change be mi se fe teyan ba tete gbe obogun ope to bo ba drag eyan go pe o ma yo ma bo lara gan ni o be lo re se ri mo je bi correct be mi like mi bo we bi mo fe to ba tete wo obogun ope fun ra e to bo ba drag e o ma drag e ni drag ku drag ti gbogbo ara e ma bo mo ope gbogbo bi gbogbo awon kini ara ope ma hai lara o ma gun e gbogbo ara se lese be lo ra awon jamiu se je nisin ile ejo ti nugo kon mu jamiu bayi ile ejo lo so pe e lo mu ero are se eyan olopa e lo gbe abi ohun na so deny e ko to be ko to be pe lejo o so pe kon lo kon wa mu ohun ohun ni bo so gbagba yi o kon ti ijoba ti se pe kon mu jamiu o de pretend be a good person ni waju awon eyan o le ro iyen ti toro eyin were yi ten plan e wa wo iya lai more yi iya lai more iya to pere ni oni kurani iya olosun iya lai more e wo iya lai more yi to pere ni olosun obirin yen
Consenting your brother Shano. Consenting your brother Sumo. While light and lie. Awe polo brinye. Ibi to bati do. Loma. Ibi to bati rije. Loma. Kagba poli uni rola America. So kwe koma so roto nso. Oye kowa ko ni resafu nu awon oro to so ti o ba nso lori bu obirin o wa o ewo bo je nse eyan kan tun wa bi pe Dr. Ali Fulani nko o se program kan be ara na post e ba ro yin mo sha ira ro yin o wa bi pe Dr. Ali Fulani nko ni Ali Fulani ko la ju Ali Fulani fe gbe ko Ali Fulani kun Ali Fulani je pe ohun lo gbianju ti gbogbo aye fi mo e ohun lo gbianju ki gbogbo eyan ba le saanu e o gba islam Ali Fulani lo be gba visibility lie tori Ali Fulani se bo lo buruku iwo ni lola America o bi je sukusin no video to se o je sukusin pe ah ko so wo lawo ohun o 100,000 se bo no full 100,000 ni iye yen sukun pe ko so bo lawo ohun ko bo ohun ni lowo ohun de wa maka o sukun ebi e gbe lo maka e fun lowo ko ma fi wa alright o tun paro pe ko bo si lowo mi ko bo 1 naira so fe ma gba bara lori ni makari ya ori qurani se o wa gba islam ko wa fi ba gba wo lowo wa ni ti ko bo ba si lowo e se dandan ni ka fun e lowo ni se dandan ni ka fun wo obirin lowo ni se dandan ni ka fun e lowo ya ori qurani ya to gba islam se dandan ni ka fun e lowo to ko gba islam o gba islam wa ni ka fun e lowo. What do you mean? Tori po gba islam se se ka wa fun e jere ka ba fun e lowo ni. Iya ni ka ba fun e lowo. Iya ni ko so di iya ni ko so di nuisance. Iya ni ko so di liability si wa lorun. Iya ni ko ba fi ba mi fun mi ni omi gbona sinu cup controller lo. Please quick. Iya ni ko so di liability si wa lorun now. Iye ni ko wa so e di wele si wa lorun ko a ma so owo lowo ha ko so owo lowo mi ki wa loko a pa ru po lowo lowo e wo ni ko ma su ku ebi se o pe so wa sa mo se ko ma gbo lowo wa se ko lowo doctor Ali ni ba sa mo e je ka se dada fo pe ni pa mo yan da mo pa obirin ko ko fun 500,000 naira nba ti mo fun 500 mo 500,000 oni run America wa so pe audio money le mi no ba won se ma nse niyan mo ne mi emi be se ru eri iwo ta ye ti baje mo wa ni fun to so yen mo de fun obirin ni 500,000 si o je 1 million mo de send receipt ye mo send receipt si won Dr. Ali Fulani fi won lori program yen pe ah afasa idi fun obirin ni 500,000 naira si o je 1 million naira awon elomin na de tun da owo lotun lo si mo de mo nu awon eyan to promise obirin lowo ti won ti fun ti mo mo pa won o fun ni won fun mi mo di o ba mo ba pe won ti fun ti mo mo won ri to de promise mo mo ni 250 oda body 500 kan bo mo mo ni 250 mo mo ni 500 no to promise omo obirin yen to fun lowo e ti mo le ki fun mo le ki po fun abi pe wa bi clear that for below why it ti fun tori mo mo pa won ti fun tori mo ni Dr. Ali Fulani e pe awon people yi e pe won ti mo de n gbo lodi keji to si fowo ye le tamba to yi ti fowo ye le ki wa la buru ti Dr. Ali Fulani se de bi po wa so fun wo obirin alai mo re yi ayi mus e ma da cover fun obirin ye o won ti da lokowo ko le sowo ni o won ti da lokowo won gba shop fun won se gbogbo e fun ha gbogbo e to pa to wa tun ko se islam lo wa loko be ni tori po gba islam ye won ka ma fun e lowo so be so re ti ability si wa lorun ni wa ko so lowo re ko so lowo mi o ta n gi loko apo po ma ko so lowo re o si wo ni gba to wa nu osun so lowo nu osun to nse so to lowo nbe ni so to lowo nu osun e pa gba ti mo gba samu si wa ni ko wa so kokon gbogbo ko wa to so lowo nu osun gba to nso osun so lowo ni eni gba to nso osun se mi lo ni ami eni gba to nso osun e won ni ko wa so re di oni balance wa lorun e je play voice mo nbo obirin yi o ko so re di eyan balabala ni o so fun Dr. Ali Fulani pe
my play any o my play o so bu doctor alifulani pe doctor o any oni ma lu to fe ko ki loruko e fohun to fe ko this simulated lo fe so oni ma lu to fe ko ile fohun o ko ma ko ile yen fohun ko fowo yen fi lohun maka ewo ya oni ko lu ma sama le kora motora mo wa lo program in disclosure kibe send e lo ni kin send this year so ro mo se program lowo o to poju ba ma send o se boni 250 wo cement o ni eh okay yes it ma send it all right okay yes I ma send iya yi o wa so fun doctor alifulani pe ko ma ran ohun ni maka ko ma bo ohun ko le mo owo to fe fi bo ohun ko le ko fi bo ohun owo to fi bo ohun ko le ko fi lohun maka ewo yayi ewo alai ni te rorun mọmbọ ọrọ ń dùn kí ọ play lẹnu ọlọrọ gọgọ ló máa ń dùn dada ẹ gbọ dada lẹnu ẹ wa gbọ inú fóònù ilé kí kíkiri yẹn wà yé inú fóònù mi kejì ló wà mọmbọ inú fóònù ilé kó wà o yé inú fóònù tí mo fi ṣe program bọ ma play mọmbọ mo ma play ẹsìn gbogbo àwọn fọìsì yẹn inú fóònù ilé ló wà. Inu fóònù eléyìí tí mo fi ń sọ̀rọ̀ ìgangan ló wà o. Láre mo ti ní kọ́ bá mi sẹ́ndì ẹ̀sùn eléyìí mo sẹ́ndì ẹ̀sìn yàn láre. Obìnrin yìí gbogbo fáìsì wà nù ibẹ̀ inú fóònù yìí. Olórí ibú onírọ̀ lamẹ́ríkà wá ń tì ẹ́ pé kò ṣe báyìí. Ìwọ náà wá ń ṣe bẹ́ẹ̀ olórí lamẹ́ríkà ẹ̀dá yìí ẹ̀ ti bàjẹ́ tọ́lá òun ti bínú sí òun lélẹ́yìn nọ́mbà ẹ̀jẹ̀ ká gbélé. Ẹ bá gbọ́ o. Kábání tìmí àti yín máa jọ rò onírò wípé bóyá wọn ní gbà tó bá gbà nǹkan. Abẹ́ ẹ̀wọ̀n dá sáàdì. Tábà ní ṣé wọ́n wá gbà báyìí. Ilé màlẹ́lẹ́ ìlú òun fẹ́ kọ́ kò lóhùn ra yín mẹ́ta. Ṣé gbọ́. Tí ò bá wá gbà ń kọ́ ṣe ẹ̀wọ̀n dá sáàdì. Tábà wá sọ pé bóyá pé wọ́n gbà tábà ní wọ̀n nígbà tábà lọ gbà. Ṣé kó ti di ọ̀rọ̀ báǹkì méjì báyìí níṣẹ́. Tábà dúnmàdúrà sí tábà sẹ́ndì ẹ̀ sí wọn. Torí èmi náà nífẹ̀ẹ́ situation wí pé káwa sọ fún mi pé àṣìmọ́ kan ni mo promise yẹn ni. Àbí ilé ni mo bá ṣàdéhùn. Ẹ wò yáyì. Ẹ jẹ́ àrùn dáadáa. Kò sí ẹjọ́ ti fọ̀rọ̀ kankan níṣẹ́ ẹ ní nítorí wọn máa ṣe fún yín tó ẹ pé ilé náà gbọ́dọ̀ kọ́ fún yín kí wọ́n kọ sí lórí ẹgbẹ́ yẹn náà tó wà ní ọ̀rọ̀ consent. Ẹ gbọ́rọ̀. Abẹ́ ọ̀dà sáà tá a bá sọ pé wọ́n á gbà tí wọ́n bá gbà ńkọ tá a bá sì ní wọn ní gbà tó bá lọ gbà. Òtíye bóyá tí Akeemu bá dé ṣe ń gbọ́ àtàwọn ọmọ yín tó kù ẹjọ́ jókòó kẹ flash mi kí n wá pè yín káwájọ ṣé bí màrán. Èyí tó yẹ sẹ́ẹ̀dì sí mi yìí ó yìí wà lórí fóònù mi báyìí o. Ṣé ọ̀dà sáàdì pọ̀tà ó má ti lọ ẹjẹ́ káwọn ọmọ yín dé kájọ ṣé bí màrán. Ṣé ti ọ̀dà sáàdì. Ìyá mò ń bọ̀. Ìyá yìí send the first message pé kí Dr. Alifulani bóun bẹ onímàálù kó onímàálù bá wọn kọ́ convert ilé tó fẹ́ kọ́ sí mọ́kà nígbà tí bàbá wa oníkóhun sọ pé owó mọ́kà wọn lọ́dún yìí o àwọn òmò pọ́ máa wọ́n tó bẹ́ẹ̀ o bẹ́ẹ̀ ni ẹni láyà ló lè wọ́ lọ́rọ̀ mọ́kà ọdún yìí.
kiti e to proceed mo nbo je sare gbanu elei wonu elei lo oni lo America to n pariwo pe ohun ru aburo ohun maka ohun ko repete ohun ru aburo maka ah why to le jewo pa aburo e lo se olopo fun awon to ko yo lo saji ni kilo de to n paro oni lo America e lo lo file e lo lo ko le fun won se ba buru e lo so lo se olopo nbe ni o lo ba won so olopo eh aburu e lo ba won so olopo maka ni o de no ra buru e maka eh iwo lo mo awon to ni ese aji e ri won de ni bi olopo de ni akaburu e assist won o de boyo ma fun won boya ni mo wi o boyo ma bi change die si pe ejo e ba mi na buru mi mo o mo pa se olopo o mo nje se ohun ni daran fun ya wa ki ya wa to ku baba wa gan ohun lo daran fun gbogbo awon bi wa family house wa abeda lo je le nitori ti ti e ngba ti osowo la se kuro gbogbo ohun ti mo ni ni mo ti mo bi ta gbo nkan ti mo ni mo bi lo America mo je gidi kan mo ga o gbo lo out gbona ju asabi e to ju e kale na okay. All right, file, file, sharp, file. Malo kumoto ni. Eh? Bobo si money, oni mo papa, oni mo she, oni mo ma. Eh, ba mi, bobo aye yon. Hey, oh, lo fala vraye dale lo njele fun. Lo vilon toti, to vin tapala gadi bus stop. Okay? Lo vilon tapala gadi bus stop. Okay, oh, kwa so wo. So, oh, mon jesse, a job by law. Moo receipt, daddy, receipt, receipt, to be send your wo, post ye. A very sent one wo, ni bato son wo, maka fun wo, to fi pay 8 million naira. Mu daddy by pay receipt, eh? Receipt your wo, maka to son, eh? Mu daddy. Honorable America, moo receipt, daddy, print ye, daddy. Sinu account lori account to transfer si se wo je nowo to to be account iwo who be you eh hey, go get money 8000 hey, 8 million eh hey, go get 8 million where you wa ni 8 million wa kola bi 9 million wa kola fe yan kan to je pe so le bura si pe abure olopo ko lo se maka confirm ni o ma pa wa emi on to bo bi yan o emi on tu diyan o olopo la buru e lo ba won se maka o ya ya ni kini ma so re lo e wo ya yi o so fun doctor ali fulani pe mo yin bo lori oro e pe aburu e lo so olopo maka o o mo pa so fun e pe mo certificate e wo baba yi o wa post onilo America je sare ya no oro e die si kin to ma lo bi ti mo lo onilo America post kini kan pe o post kini kan pe ah, if it doesn't form one graduation, it doesn't form more than four awards of one scholarship to form Bobwe. Only all America. Scholarship, Lanipe, Komuja de. But let a scholarship to form Mueri. Oh, Lani Komuja de. Cosentum bears of pay. One form when he award went to more bowling boot to back. Can you go to one banning school? Only to be daddy now. Abi gbogbo won mi no wo now go I want to mock ni gbaju ni school won I want to mock ni kon se ju ni school no fun ni nkan no fun la wordu no fun ni congratulations omo e na de wa nu awon en to mo boyo mock ni kon gba o wa oniranu yi wa o wa wa fe outsmart gbogbo eyin eyan ibi ton ti so oru e pe omo e ah ninu en to mo 10 times se ju ni school omo e lo mo 10 times se ju o wa yo be kuro gbogbo ton ti daruko kini ko baye daruko omo yen bayi oro to ku o yo ko nbe ta lo ntan ba omo e lo lori oni tente lo ni school yin o omo e to bi o ohun lo lori oni tente congratulations eh ohun lo mo tente se ju allah akbar o mo tente se allah akbar je ka ri ntan ntan form e play be where to je pe ti gbogbo ta won to ku a n gbo ta omo yin bo yen a n gbo o wa je bi po mo e lo mo tente se o wa yo be kuro play bi pe omo e plenty won so pa omo e play sita why to paro why to paro faye won ti announce pe
ele lo mo kini kan gbadjo ele lo mo basketball gbadjo ele lo mo kini kan sejo omo e o olori oni tente ni o omo tente abi su we bismillah wali play be daddy nto to okay kon se tente mu I to je jade ka gbo to bismillah ah, abue, ko se tente o, ko se lori oni tente o. Mu ton na mu e oye, un ton fun. Why to yo be yen kuro? To wan play, un play lori intelligent awa. Won na mu e lo lori oni tente school yi, school won. Ti o ba je be, un ton na un ton fun omo e, nibi be yen ni o. Ma lo mu mi, ma join mi, mi mo mi o. Video yen gun o, tori pa mu e dada o. Un ton fun omo, un ton pe omo e nbe yen. O gbe be pa mo oni ro America oni ro iro ti mu lara o le change eja gbo yin nigba ti omo iya yen wa de iya lai more yen nigba ti omo e wa de boye wa pe Dr. Ali Fulani abi Dr. Ali Fulani lo pe oro awon mejeji re Hakim ehe se ori gbogbo video to won se n tawo egbe to mo n kan lori lori e bi se n gbo wallahi ariza o ina la yalo e je na ma so ri pe e ju wa ga ko nu da no social media so e je ya lo ko iyan yan ya go mo bi won to da yo ko si won la e la kun ina wo e la ri pe Aise, Laisha Buru, Laisha Buru, to pe ko le da na ni gbogbo ti mo wa after. Eh? Ewa wo egbe. O be fi won won arabosi ni gbogbo yin ko gberu sohun. Eto wa wa awon ogo lorin kan to wa lawon gbe oni interview card card de ko wa ba mo mi ah mi agbada ka ma yin na ri ogo ka plan ayo lara ko ta na wa to fun ya mi o za ni mo to ga mi okay mommy eh won send the voice kan si mi so ti gbo ki lo wa no voice to gbo yen I will go to the house. We awon o lagbara maka lodun yi ohun be ni na o wo maka yen po pa ba se ni poro maka ni se 8.5 million ni owo gbogbo awon ta se n paro lori social media yi ta lo le ko won yen kale ni toto en to de lohun fe ko le boya mommy e so pe mi ati won jo be ni yen soro eni yen so wi pe ta we ba lo tan ni o fe ko ile fun mommy e ko da iru ile to fe ko fun mommy e bi mo se n ba yin soro yi won ti send e sori phone mi oh gbọdọ kọle fun ya yen o ya ya wo na me kọle fun o be ma boju wa l'islam ni n be lori phone mi Dr. Ali Fulani won gbọdọ kọle fun ya yen o ko ni di kan kọle fun awon en to lo ba yen na ni kan kọle fun o ma kọle kankan fun o bye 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 won to si je oyo oro bon gbadu oro mi dada on gbadu yin baba o ti epo ti mommy e to wa so pe mo pe effect mi o fe send ile yen si yin ni o ba just ko mo le ba mo ba le send e eni o ni ke send e si ama mo fi olohun to le mi re bura won ti send e sori phone mi ko kuku se Dr. Ali Fulani be ko o so wu e e wa so wi pe teni o ba le call fa won mo to ba le fáwọn lówó káwọn fi kówó maka káwọn lè lọ maka ṣé mọ pé nìyẹn ò ṣàdéhùn maka ilé lẹnu yẹn ṣàdéhùn. Bẹ́ẹ̀ ni náà.
Mwani ka joso nani arawa. Se ngo mi. Mwani ngo. Se ngo mi ngo. Owa mbe. Kawa joso nani arawa. Voice nye. Sheke sendi eseni nye. Taba ni wani ba. Taba ba. Taba se tonu wama ba. Taba lo ba. Kini kawashi. Ogba iro ti o ba gba o ma di wala tori e ma binu pe rubbish wo lele na ani olorun ti yo ti ya ti ami olorun ẹni suru iya yi akọkọ nbe opo islam marun ni ewo ni iya yi ti mo nnu e to je pe maka yen lo wa lemi maka ewo kaka kon da owo fun iya yi kon lo soke kura aboke oke kini kon ni lo ri abi bo da ma tin pe kini kon oke hospital tori lo ri loke oke kini kon oke kini kon oke hospital ye ko wa ni lorin okay o ye kon ja owo fun ya ipo lo soke hospital ni dentist ko lo ba se yin tori eyin ni e ma wo eyin ni o eyin lo nse maka o iru awon eleya araja ewi o lo se yin e ma wo mo fe wo to ma sele so ma se yin abi oni se yin tori eyin lo maka o tori eyin lo maka o wa le to lara ti mo so yo ko le abi ni se yin e mi wa ni se bi wa ni se e ni se fa wa la e ni se ah e ni wo design se to in se yin ni ha in wa mo ka wa ni mo pa wa ni mo pa mi lara ja in se yin wa la in se yin fa gbogbo yan mo pa mo lo mo ka in se yin in ni tori design se to omo bu in se yin bismillah ah o mi e gbono baje eh ni wo tori design se to in se yin to gbogbo jo ba sele ni o sele gbogbo ebu ni jo in la la sele tin bade in se kini kan la la se tani o da ko mo lo se yin to be se tori eyin lo se lo mo ka bi e ma wo to ma den se yin lo n gbe bo ah ba ti dawo fun iya ipe se iya yori kurani se yin wu e araja se yin wu e owo to fe atawo didirin na won fe o eleyi na ton da fun supporting kitchen assistant lo be lo se o bi abi kitchen porter lo na da lo se pelu aburo olu America tori pe eni to no mu lo maka yen ohun ma nkero lo maka ohun na de o de le run popo e ma lo assist mi maka no fi gbe ya yen lo maka eni to gbe lo si maka iyen ma nkero lo maka o wa ni de osise maka to ma ba so nje maka Tama ba slaifu oka ni lu maka e ko fun mi forun bi ti won yi e to gbe lo maka o ni di osise maka tama ba safu oka maka to to ni tama ba roka fawa ara maka e ba o ni di enjo mo bo ti o ma ba roka ni maka lo se gbe yo kurani pe ko ma lo baba won roka nilu maka ko en to gbe lo o en to gbe lo maka yen o ma nkero lo maka ko de le se lo fe gbogbo eyan lo maka won ma mu kankan le nbe gbogbo won jo ma run gbogbo e mora won pe o lo ma ba wa roka maka ni iwo aburo ni rural America iwo na ni so eh akwerire o ah lo maka Olamaka ati Olamaka ajiyan Olama lo ka maka soro ati pe lomo alaja aji ti wonu ori ẹfẹ lọmọka o ti wọnú agbárí yí pẹkẹ lọmọka kí ló wà nù kò lọmọka ẹ jẹ gbèsè sílẹ
mommy and complain po wo lowo eh advice ara yin pe owo ta do no wa mo ka to ba je po owo ni o ti o ba se pe pe a ma run mara won to ba je po owo ni o ye ka wo po owo yi ka bo 7 million 8 million owo yi to ba pe to ba po ni to hun ye ko wo le ni lati fi ran obirin mo ka owo yen pe mama maru omo image no ti ji okay be maru wa ji maru wa ko kada kan gbogbo yen bi a bi 3 million o ti pari yen eh o ya 5 million ama se business eh boya bi 3.5 ke bi se to le mi ke be gba eh ba bi 2.5 mi ke bi se to le mi abi 1.5 ke bi se to le mi ki ke wa bi le se gbogbo nkan ko ba se fun eni yori kurari alai bi te lorun ni e oni ro wa ni pe ko mo ka yen loju e loju wa ti ni ko mu e lo soke oke doctor kan be se yin be lodo dentist to ba lo ba ka to ba ti lo se yin won emi aniyan aniyan po be yin yen omo alaja egbon tele yi wi o ni awo won ti lo moka mama won ti lo moka lo tin pa omo alaja omo alaja hey omo alaja atawon yo ba po mi go alaji go inu ma bi mi ni we ba po ni alaji na won like e mo like papa alaji alaji ya o mi go ma don't call me alaji je kuri e ya be jilo ma be se kini ani alaji ma ni alaji o se o sa ko mi ba po mi alaji awon eyan ta ba ti po pe yan lo moka bayi Eba. Ka tun bi oro yi so waju awon tolorun ba to ni ka ju wa lo lojo eri biru awon afa olope wa she understand biru afa la bibu agbaji yen na nse se ro pore mi niye ke yan peru awon yen iru gafa ke o gbe mi ke yan gba mara ero emi sai di situ ko doctor ani furu doctor iru emi sai di situ ko be lakai se be lakai doctor ali flani se bi no ni lakai ba te da ko gba won yen white pa ki gboru sai di situ kin ta ka te gba mo lo ohun na bo ohun la kai bo je ku mo send ye si eni ye iru afa esa oke yen na se mo o ta le e be ye ka yan won leti won pe ye gbo bayi bayi se mo ta ba lo send ye seni ye ta ba le ni ye ta ba le ni ye ma gba ti o ba lo gba ada bi npe oke akila fe se fe ni kile ni so jade yeah mo fini ki mommy wa very careful pe lorun interview de se ma pe adehun ni adehun ni won ba wa se o my grand interview ka kiri o yin bo Nigeria BBC ma gbe BBC ma gbe mommy e se ma pe adehun la won ni yan se si se wu si won la po ta ba la won se ma ko se ta fe se o be ni baba iwo na ma woru oro ti okan lo ma nso ni ta ni se pe won na fe gbe esi fun yin won ni pe e gbe esi fun yin mi o gbe esi fun yin be ni now ti send di owo eni e ti send di 200,000 inu mi dun 1b omo yo ni kurani ase won na te mo oni rural america eh inu mi dun o ni pe e gba to mo yi so oni oni seyan ti mo ko lo mo getele ti mo ni ro eh mo tun mo to so eh ti mo gbogbo yen oni ro lohun so ohun na le tu wa lo so ohun na ko le wa ko si lowo yi ah ojo fe ro o bismillah so ohun na wa ko le ko si lowo yi so ohun na wa ko le wa pelu yi oni ah ise won ti mo kan lo mo detele so ohun na wa ko le wa pelu bayi won ti mo detele so ohun ko le wa pelu bayi abon ko lo bayi seto to ba bo ba mommy e wa kitchen assistant bo de ti se ndi esi kina fe gba ninu kan yi so
All of everyone want bad words. I was saying, you know, all of everyone. Emma Damashi, Magby or Jew, Lati, be a fala beam. I love you. Good enough, I let you live on the count of my name, Tolo, Maco, Kalena, that good of for Ina Lona. Benny. Ah, listen, the voice is all. And Lati Josona and Arawa and Toba Doma Makmaliwa. She has to understand, ma. But I just said, I'm proud of you. I'm not saying that. Ala Bruni Yayo. Me play kinimo, me play kinimo. Ala Bruni Yayo. I will be Dr. Ali Fulani saying that for Yaiki. Oma Bakos, Kuma Bajis, no fee. Iru Yai, one, no one, no one grants it, no grants it of you. Near Saudi Arabia. No one, no one sorrow. No one had Dr. Ali Fulani, because only ah. No one, she be a Dr. Ali Fulani, or she cocon. You know, be say you, so you call it bear, wo yala bossy. So you call it bear. Iwo yala bosi mi o play kini mo so ye ko ri be iwo ya yi doctor ali fulani to je ohun lo ohun je gbogbo eyan mo pe ah obirin e je ka ran lowo e ja se bayi fun e ja se bayi fun se awon to lo bansi lo so be ni se bi doctor ali fulani lo so jade ohun lo be plan bo se ma da fun e ohun lo ro pe e je ka se bayi fun e je ka fi assist e e je ka se bayi fun iwo iya iwa nse jati jati bayi se doctor alfulani wa wa nu enti pe oni ranu ara ye ko se bayi pelu o de beru olohun o beru olohun wo iya yi eyin oni se ru nto se ko ranu olohun se ru emi nsin bayi owo je mi fun e ko ni tumo se mi emi gan mi ke fani temi lowo ni temi emi fun eni nko je de mi lagbara emi ti ba temi lo temi so get why e me ti bate mi lo nte mi e me ti se temi e me ti bate mi lo mi o riro o ba se un e ko se se but ko se ru doctor ali fulani ni ru wo yayi ni doctor ali fulani wa je eni abuku lodu e doctor ali fulani o gboro je ni abuku lodu e eyin muslimi ti ya ibade lati maka won tin dogbo suku lati maka pe ah e de ko sanu mi ko so lowo mi ko ti ma se ko sanu won o ti se pa ko so lohun ha wa like ko si won nera lowo mi wa la igbe mara ke ba le sanu e ni o oni ro America wa ba post ya ka number si be bismillah oni ro America wa sai ba yen post ya ka number si be pe ka won yo ma dawo fun iwo to pe to mu omo yen sodo to mu ya yen sodo se apa yin o ka lati toju e le o gba se apa o ka iwo to mu aja to so aja mole o le bu aja kilo mu aja to so mole fun iwo to mi o so do emi e o gbe bukata e o de mu so du e o mu eyan so du e o le fun lowo lowo are nigba temi ni won ba ti mo lagbara ti mo ni awon afa aye nigba afa sodiki ta lo se tolohun ni lu moka ta lo se umura emi o se nipo eyin e wa o emi o ni ma fun yin lo nje o mi ni ma fun yin kokon o mi ni ma support yin o moka lasan ni abi umura lasan ni mo ran yin o e gba fi se bi ni like e ma fi ke fun gbo shopping yin o mi se se be sawon to ran ya yen moka o le se shopping fun so le fun lowo a se ko te da fun yin a se te le a se ko da fun yin bismillah to ba da fun yin ni o ye ke to ba po ke na fun ya e ni now abogat ko da fun yin ara be se to be se pe ayin e to be e le ko ye ke gbe fi ke ki ya yen gba fi se bili lai rara ke je won be se to ka je won po da fun yin ase ko da fun yin e le ara rara e tu se so pe fun to e tu wa ko si won la po boya o tu le ri kan to won fun ra e to fe ra to ba tu wa de ton
e tu wa fun ni nkan pe agba lo ma fi se business ase le e le ko da fun yin gbogbo se ti yen enu la so le le ase ko da fun yin o wa dun mi ah mo ti fe pa oju eto de tori mo na appointment nbi kan bismillah ah mo ti nle o wa dun mi e mo to dun mi mo ri pe eyin ta pe layin ni eyin eyan ro ro yi je ka ma gbe moto lo ti na to ke bala ti court o court na ni salaam aleikum moto omo mi ni mo wa kiri emi o ra moto mi ti rowo ra moto abi moto omo mi a sabi ni mo lo gbe ti mo ngu kiri temi na fi di gboro mu kemi na je ma ah o to ke te ba dagba omo omo are lo emi na jogun mo wa moto omo mi kiri ba si mi o ti rowo ra moto mhm mi ti rowo ra moto lo fa je la ti kari ma ra moto abi je la ti kari e lo yin bo ni mo gbe nja ni mo wa lajo jo yi mo le se deni ti ba de ra moto mo wa moto gidi mo ti rawon akoto ni wa gbe moto awon awon be fun mi moto mi o fe moto moto to te mi lo run temi na ma bota so ma ni pe ah mo modu jaya ori e wa nbe nti mo nfe ni e e ri ma wa to mo mi kiri na titi tara ma le sogo nam eyin te pe e je sare lo sodo eyin te pura yin ni ogo olorin te mu ta lo lohun mo so fun yin lojo kini ana pe e je ki gbogbo wa jo team papo lati le ba won people yi ja to ba je to wo ma support ma fund ma ko wo le ma tu pe awon eyan to lowo lowo lati fi jaja yi gbogbo yin e sagidi e gbo emi ni gbogbo yin gboguti emi ni e je ki baba se ku so be e je ko lo ko si lopolo o wa ko si lopolo ton ta lo lohun bu o ti n bu islam pada o ti n yeye gbogbo eyan afa pada o ti n yeye islam pada o ki le ri se si fun bayi mo ni eje ka jo team po ka jo gbogun ta awon alaburu yi elegbo emi ni gbogbo yi gbogun ti tele fe baja ta lo lohun ti n yeye islam pada o ki le ri se si abero pa le ri mu ẹrù pápá yín lè ka lọ́wọ́ yìí ó ti ń yẹ̀yẹ́ islam padà kí lẹ rí ṣe sí abẹ́ ẹ̀gbọ́n àwọn fídíò tó ń ṣe tó ń yẹ̀yẹ́ islam wa pẹ́ ohun tí ẹ kọ́ ṣe kíní kan kábà àtàwọn làwọ́ báyìí mọ́kà àtàwọn làwọ́ báyìí níbi ìdíò ṣà wọn tó ń yẹ̀yẹ́ islam wa kí lẹ rí ṣe sí ẹ̀rẹ́ àbáyìí kí lẹ rí ṣe sí ṣe bá sọ fún yín gbà yẹn wa tesi mu bi abuli lai jemian wala tafaroku eja ajo gba opo olohun mu papo e ma ja pinra wa yele yele emi temi n pariwo ti mo n ja nigba yen ijawo ni mo n ba yin ja e ma po lowo ebo islam ko si jara bi nu islam se bi ja ke mi n ba yin ja ni se mo n ba yin ja jamin mi ba yin ja jamin na mi o bu ya yin mi bu baba yin lori nkan kan ju pe kọ́mọ̀ polówó járàbí inú islam lọ kó tán ariwo tí mò ń pa nìyẹn kò sí járàbí inú islam ẹ wá torí ẹ ìwọ olórí mọ́ntọ́tẹ́ ìyẹn wá torí járàbí tiẹ̀ gbogbo wọn plan lémi lórí láti lè kọ́ọ̀ṣì èmi ebi tí mo dẹ̀kẹ́ ẹ̀dẹ́ kọ́ọ̀ṣì mo wọ̀n lágbára mo ti kó ogun ọ̀rọ̀ mi mo kọ́ lọ́lọ́ lọ́wọ́ pé wọ́n lọ́hún tó wọlá pé iṣẹ ìwọ ọlọrun ni mo ṣe débẹ làwọn aláburú ìwà ń plan aburú lémi lórí ọlọrun o má ṣe ìlàmí lọwọ aburú wọn ọlọrun dẹ làmí lọwọ aburú yìí ọlọrun làmí mo máa fi ń dúpẹ lọwọ ọlọrun ọlọrun mo dúpẹ lọwọ ẹ o mo dúpẹ o làmí o wọn ti plan wọn ti plot wọn ti ṣe gbogbo nǹkan láti fi crush mi down
iwo olohun o de gba ah olohun so ba no bi nuhu ara bi nuhu ale salatu wassalam oliwa isaster waiter anta wa mama ka ala li fuliki fakuli alhamdulillahi ladhi no jana mino li komi zolimi anabi nuhu oliwa olohun mi o ara ninu ko to ma lo ati wa atawon to gba fun e dupe fo olohun lowo aburu lowo awon olori ibu won be saburu fun e awon olohun o ni gba fun won why is after waiter anta wa mama ka ala li fulki fakuli alhamdulillahi ladhi najana mino alqaumi zalimi nu oni wa olohun mi o ara ninu dupe fo olohun mino le caribbean azim ni bi aburu to ga mino le qaumi zalimi ni ni bi lowo awon alaburu dupe fo olohun pa olohun lai lowo alaburu emi na dupe fo olohun o ah awon lori ibu won ti dete won ni kai sai ni jitu o ni lo a pa oni a je oni a mu oni a wa so e di asa a ma fi ezimu kari kari why why is after waiter anta wa mama ka ala li fulki fakuli alhamdulillahi ladhi najana mino li caribbean azim awo mino li qaumi zalimi awo were yi won plan e baba plan go e wa fare ha e mo jo lo e mo jo lo ah en ti e ka mu niyan o ko se ta lo lohun ah e to da wahala le niyan o pe ba mo se da wahala le wo baba yi o de ntin ti mi o se mo mi won ni wo lowo iwo olohun mi o iwo olohun mi o ba mu baba yi mu to ba je pe mi mo je bi iwo olohun mu mi sugbon ti n ba je bi iwo olohun ba mu ti gbogbo n to ba ni pata why is after waiter anta to ba pate olohun ma se jo taja wa mama ka ala li fulki fakuli alhamdulillahi ladhi najana mino alqaumi zalimi iwa olohun mi o bo se n pate olohun jo mo short ni bi gbogbo n to ba le ko dawole adabi to ba je pe mi mo je bi won ti o ba ri be iwa olohun mi fọwọ binu wọ ọlọrun ọba fi gba gba gbogbo wọn mu ara ni mo gbọ mo gba wọn o ni sori re why is after tawaita anta wa mama ka ala li fulki fakuli alhamdulillahi ladhi najana min alqaumi zalimi mo ni wo olohun mi o ise ewo olohun ba mo nse ko si to pa nipa ati won po ajo ni nkan kan to jo pa wa po mo ni ko ma se bo ko ma polowo jalabi ko ma te yepe ninu islam ohun lo jo so wa di ota ara wa awa ngogun dide won ni kai sai di si tu a fi osimu a ni jo je nkan kan Ọlọrun ni ron ni oro ti niyan gbogbo n te wi yen lori awon yin ni eyin le ni gba ese nkan re why is after waiter anta wa mama ka ala fulki fakuli alhamdulillahi ladhi najana mino li qaumi zalimi
awon alabo si won sa gbogbo ere woni emu e mo jo nlo emu ah e ma sa se le lori gbogbo te ba ni ni esa le lori eyan afa e ba wa dile di to ni agbara ko ma ko ba le ma bo lori oke kura ya eh wale dai di tu e ba wa mu e mo jo nlo emu oke kura lo nlo yeah what is that gbogbo ere ara ni oro ton so oro enu won ni ko je ta wo olohun abe to ba fe sori buruku nu won ni o koja kadara wo olohun ta ba ko n to lo ba ko le lori won le tu kadara ko awon kan sa ere ni o to be ke gbogbo won tin ko parapo emu tala ba ni oya emu tama tuni emu tala ba ni emu mi o mu ko se n to le mu mi logun mi ni kokon mi lagbara kokon ko ni kokon ti mo le sa mo ko ta ka le to ala line ba wo lo àwọn pípò yìí wọ́n ti fẹ́ wọ́n ti try wọ́n dẹ̀ fẹ́ crush me wọ́n dẹ̀ wọ́pọ̀ wọ́n lọ́wọ́ nìkan ló lè làmí lọ́wọ́ wọn ọlọ́run ní fọkàn balẹ̀ àwọn sáré tí wọ́n ní kò ṣe tàwọn ọlọ́run wọ́n try gan o wàláyé wọ́n try gan ṣùgbọ́n lọ́wọ́ ní irọ́ ni ẹnu ni ẹnu náà lẹ tó wọn ọlọ́run ò bá mú ẹ kò só ń tàn ní gbogbo ayé tó tó bẹ́ẹ̀ mo rẹ̀ dúró mo gbà bẹ́ẹ̀ mo gbọ́ mo gbà pé tó ọlọ́run ò wọ́n nìkan ló lè mú mi o mo dẹ̀ máa ń búra pé wọ́n ọlọ́run tó bá jẹ́ pé iṣẹ́ ìwọ ọlọ́run ni mo ń ṣe táwọn pípé in plan bá àwọn fẹ́ ṣàbúrú yìí fún mi ọlọ́run má jọ mú mi ṣùgbọ́n tó yẹ pábò sí ni mo ṣe fún wọn ọlọ́run fà mí lé wọn lọ́wọ́ mo ń sọ bẹ́ẹ̀ mo bẹ náà bẹ́ẹ̀ ta ọlọ́run wọlé apẹ́ṣẹ́ wọ ọlọ́run ni mo ń ṣe tó bá pọ̀ mo ń ṣàbò sí wọn ọlọ́run mú mi fún wọn ṣùgbọ́n tí n bá ṣàbò sí wọn tó jẹ́ pórí òdodo mo wà ọlọ́run bá tí wọ́n jẹ́ bá ń bá tí wọ́n jẹ́ ọlọ́run ni mo gbọ́ mo gbà tí gbogbo wọn pátápátá ló máa dàrú wáyé sáàsìtà wáyé tà anta wa ma maka alal fulki fakulil amdulillahi ladi maja ala minoliko mi soli mi inu mi wa dun olorun ni mo gbo mo gba awon na ma do lori buruku e wo won o e wo awon to gbogun ti mi e lohun tọba pé ọlọmọka tẹtẹlẹ ọnrẹrọ kó lọmọka ọwa bisimilai ọwa jẹntẹ pé ọwa rẹrọ kó lọmọka mọ ọwa di pé ọlọwọ tó tó ọlọrun ọwa rẹrọ kó lọ sí mọka ah láìláìláìlá dr ali fulani 100 and something èèyàn ló ń kó lọmọka 100 and something èèyàn dr ali fulani ń kó lọ. O wa di pe iya kabali eyan marun eyan meje eriko ti tan fun yin ngba te gbogun to dodo e bi lo de belo le lo olo ma gbadu amu ba binu si won to ba pa awon na emi mo jebi won wo olohun mu mi fun won sugbon ti n ba jebi won olohun ba binu si won gbogbo ba se lawon gbogbo to ba pate olohun ma jo ta olohun jo short bismillah ọlọ́njọ́ don short ọlọ́njọ́ lòun ti gbọ́ ṣé obìnrin lè pọ̀ bẹ́ẹ̀ máa bẹ lọ́hùn ọ fẹ́ fi wọ́wé mi má fi rẹ̀ wé mi
tori me ni sabu si won mo ti be olohun o wa olohun ti ba sabu si won o wa olohun mu me fun won se ba ti ba ni sabu si won wa olohun mo fa gbara wa olohun be ma je ki pa won ka mi wa ba jeje won ba fun won pa debi pe gbogbo n ton ba pate ko ma rita ko fi ko won leko pe won ki n go se n to olohun baba run se سبحانك اللهم وبحمدك ونشهد ان لا اله الا انت ونستغفرك ونتوب اليك السلام عليكم ورحمه الله وبركاته ما ينقربوا انو الامريكا مي تي راي يونو نورو ادادا او